Through the news we tracked for you at this moment on your shining supreme station. For up-to-date news reported across the globe, be rest assured you're on the right radio dial. Diamond 88.7 FM Ilorin, your shining supreme station. From the news desk of Diamond 88.7 FM Ilorin, this is news around the world. In the headlines, Kwara State Governor urged to appoint substantive General Manager for State Water Corporation. Federal government says thousands of inmates are awaiting trial in correctional centers. On the foreign scene, inflation rates reached to the highest in the United Kingdom for the first time in 15 years. And in sports, Super Eagles coach Pesero tells Golden Eaglets to go all out for a win against Burkina Faso. A very beautiful evening to you, and thank you for joining us on the news across the world on Diamond 88.7 FM Ilorin. I am Babafemi Adesoye. You can get to listen to us via our website, that is www.diamondfm.net, or watch us live on Facebook, that is at Diamond 887 FM, and on YouTube at Diamond FM Ilorin. We bring you the details of the news right after this break. Drug abuse affects both brain and behavior. It has multifaceted impacts on one's body, mind, and nervous system. However, you can avoid being addicted by giving zero tolerance to the use of drugs. Associate yourself with the right persons. Do not give in to peer pressure and learn to handle life's pressure rather than resorting to hard substances. Remember, Diamond 88.7 FM cares for your sound spirit and good health. This message is from Diamond 88.7 FM. You're welcome back, and now the news in detail. Kwara State Governor Abdul Rahman Abdul Razak has been charged to appoint a substantive general manager for the State Water Corporation to ensure smooth running of the entity. This was part of resolutions of the State House of Assembly after considering the report of House Community on Water Resources at the Committee of Whole on the need to avert industrial crisis in the State Water Corporation, presented by its chairman, Abdullahi Halidu Dambaba, representing Kayama Kemanji Wojibe constituency today at the plenary. Diamond FM House of Assembly correspondent Mukhtar Ajelogbon reported that the committee expressed worry over poor human relations between the acting general manager, engineer Shehu Umar, and the staff of the corporation. The committee stated its displeasure over the deplorable condition of the State Water Corporation despite the 3 billion naira investment and 60 million naira monthly running cost injected into the sector. Reading the resolutions of the House, Speaker Engineer Yakubu Danladi solicited upward review of monthly allocation of the State Water Corporation and provide adequate security for the state water works to ensure efficient service delivery. Government to provide adequate security for water works by engaging the services of civil defense and provision of relevant security kits in order to protect government property, and call on the state government to advertise and put all necessary machineries and motions towards appointment of substantive general manager for Kwara State Water Corporation. Speaker Danladi applauded the state government and the organized labor for their quick intervention to forestall industrial crisis in the State Water Corporation. The Federal Commissioner, National Population Commission in Cross River State, Charles Ogwa, has said the technology for the census has zero tolerance for corruption, adulteration, and interference.
Speaking with journalists today, Ogwa maintained that enumerators engaged as ad hoc staff cannot influence data in their devices, adding that they had carried out tests during the trial census. Ogwa added that there will be a compatibility of data with those of the National Identity Management Commission (NIMC). The Niger Delta Development Commission has said it will partner with the United Nations Satellite Center to find lasting solutions to the challenges of flooding in the Niger Delta region. The NDDC Managing Director, Dr. Samuel Ogbuku, stated these during a virtual presentation on ways of combating flood challenges in the Niger Delta region. This was contained in a statement issued by the NDDC Director, Corporate Affairs, Dr. Ibitoye Abosede, in Port Harcourt. The federal government has said no fewer than 52,436 inmates of the correctional centers nationwide are awaiting trial. The permanent secretary of the Ministry of Interior, Dr. Shuaib Belgore, who stated this during the two-day high conference on decongestion and corrections management in Abuja, explained that while 23,071 are convicted persons, 3,322 are condemned inmates on death row. Belgore also maintained that there has been a steady rise in the population of custodial centers, with at least 80% of the inmates awaiting trial. The news across the world is reaching you from the stables of Diamond 88.7 FM Ilorin. We'll go on a break now, and after then we'll bring you foreign stories and sports news. Please do stay with us. Follow us on social media, Facebook, Twitter, and Instagram at Diamond887FM. Diamond FM, shining supreme. On Diamond 88.7 FM, we give credible, factual, balanced reports at all time. Join us as we take you around the globe on the world news. Diamond 88.7 FM, Ilorin, your shining supreme station. You're welcome back from the break. You're still listening to the news across the world, reaching you from the stables of Diamond 88.7 FM, Ilorin. Now we'll continue with the rest of the stories. Taking a look at happenings on the foreign scene, the Bank of England has raised interest rates to their highest level since late 2008 as it continues to combat stubbornly high inflation in the United Kingdom. The decision on Thursday by the bank's 9-member Monetary Policy Committee to lift its main interest rate by a quarter of a percentage point to 4.5% was widely anticipated in financial markets. Just 2 members of the bank's 9-member panel voted to keep interest rates unchanged. In Israel and Gaza militants traded more heavy fire today, the third day of the worst escalation of violence in months that has killed 25 people in the blockaded Palestinian enclave. Airstrikes by the Israeli army since Tuesday have killed fighters as well as civilians, including several children. Militants in the Gaza Strip have fired more than 500 rockets at Israel, causing no casualties so far. That's it on foreign stories. Please stay tuned for sports news. Diamond FM Sports News.
In the exciting world of sports, Super Eagles head coach Jose Peseiro has tasked the Golden Eaglets to go all out for a win in today's encounter against Burkina Faso. The Golden Eaglets and Young Stallions will lock horns in a quarter-final clash at the ongoing 2023 Africa Under-17 Cup of Nations in Algeria. The encounter, slated for the Nelson Mandela Stadium, Algiers, will start at 8 p.m. Nigerian time. The winners and 3 other countries will host Africa's flag at the 2023 FIFA Under-17 World Cup. That is on Sports Update. Please stay tuned for the concluding part of the news. And now we have come to the end of the news across the world for today. But before we go, here again are the major highlights. Kwara State Governor urged to appoint substantive general manager for State Water Corporation. Federal government says thousands of inmates are awaiting trial in correctional centers. On the foreign scene, it was brought to you that inflation rates raised to the highest in the United Kingdom for the first time in 15 years. And in the world of sports, we also told you that Super Eagles coach Peseiro tells Golden Eaglets to go all out for a win against Burkina Faso. Did you know water is part of a deeply interconnected system? What we pour on the ground ends up in our water, and what we spew into the sky ends up in our water. Now you know. Diamond FM says the step to a better Nigeria starts with you. Let your ways and actions and value add value to the country's growth. For news coverage and information about happenings around you, kindly contact the Diamond FM newsroom number on 0916 062 7526. Once again, the number is 0916 062 7526. The news across the world was edited by Sunny Alausa Isa. I am Babafemi Adesoye. Thank you for listening to your Shining Supreme station. Enjoy the rest of your evening. For up-to-date news reported across the globe, be rest assured you're on the right radio dial. Diamond 88.7 FM Ilorin, your shining supreme station. From news to sports, current affairs to entertainment, beautiful music, amazing programs, we got you all covered at Diamond 88.7 FM. Diamond FM Ìlọrin, àwa là ń gbé ìròyìn àwọn ìṣẹ̀lẹ̀, orin àtàwọn amúlùdùn yògbà tí ò láfijọ́ ṣe ti aráyé. Láti inú yàrá ìròyìn Diamond 88.7 FM Ìlọrin, ìròyìn àgbáyé. Ẹ kú ìrọ̀lẹ́, àwọn kókó inú ìròyìn náà rèé. Àrọwà jáde sí gómìnà ìpínlẹ̀ Kwara Abdulrahman Abdulrazak láti yan ọ̀gá àgbà tó fẹsẹ̀ múlẹ̀ fún iléeṣẹ́ ìpèsè omi nípínlẹ̀ yìí. Ìjọba àpapọ̀ fi yé ni pé ẹgbẹ̀lẹ́gbẹ̀ àwọn ẹlẹ́wọ̀n ló ń dúró de ìgbẹ́jọ́ ní àwọn ọgbà àtúnrọ̀ ayé ẹni. Ìròyìn ilẹ̀ òkèèrè, ìwọ̀n èlé orí owó gbẹnu sókè sí ìpele tó ga jùlọ nílẹ̀ United Kingdom fún ìgbà àkọ́kọ́ láti ọdún 15 sẹ́yìn. Ìròyìn eré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá fẹgbẹ́ agbábọ́ọ̀lù àgbà ilẹ̀ wa Peseiro ní kí àwọn ọ̀jẹ̀ wẹ́wẹ́ ilẹ̀ wa lọ borí wálé o nínú ìfẹsẹ̀wọnsẹ̀ wọn pẹ̀lú orílẹ̀-èdè Burkina Faso. Ẹ ṣeun fún dídarapọ̀ mọ́ wa lórí ìròyìn káàkiri àgbáyé fún tòní láti lè ṣe Diamond 88.7 FM Ìlọrin. Tope Animasahun lóníròyìn ẹ̀yìn. Ẹ lè rí wa gbọ́ lórí ìtàkùn àgbáyé wa ní www.diamondfm.net tàbí kẹ́wò wá tààràtà lórí ìkànnì Facebook ní @diamond887fm, bákan náà ní YouTube ní Diamond FM Ìlọrin. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà ń bọ̀ láìpẹ́.
ìwọ wọn ló bẹ̀rẹ̀ síbẹ̀ o. Ẹ mọ̀mọ́ bínú kí ni òun ti bà mí ńlẹ̀ ni. ìgbà tó wá bọ̀ ńlẹ̀ ńkọ́ ṣébi tó yẹ kó ṣe gá sínú o ò tiẹ̀ mọ̀ pé bí esin bá fi lè gbé kinní ọ̀hún tó sì bà ló ń jẹ lòmíì ó lè fo ní irú àìsàn ni èyí tó ṣe ń ò dá o. ó yá àfira kó bó ti ṣe é kúrò ń bẹ̀ ń. ẹ mọ̀ bínú o mọ̀mọ́. ẹ rí nǹkan awíwíwí afọ̀fọ̀fọ̀ pé ìmọ́tótó ló lè ṣẹ́gun àrùn gbogbo ẹ jẹ́ ká yàgò fún ìwà ọ̀bùn tó bá lè dá àrùn ohun àìsàn sílẹ̀ láyìíká àti àgbègbè wa bẹ́ẹ̀ bá a wá kẹ́fẹ́ ẹnikẹ́ni tàbí ẹnìkan pé ó ń dalẹ̀ tàbí ṣe gáàsì àyíká yín ẹ tètè kìlọ̀ fún kọ́mọ̀bà fi tiẹ̀ kó bá ti yín torí bí ara lẹni bá ń jẹ kòkòrò tá ò bá wí fún urẹ́rẹ́ rẹ̀ kò ní jẹ́ ká sùn ẹ jẹ́ káyìíká àti àgbègbè wa máa wà ní ìmọ́tótó nígbà gbogbo. ọ̀rọ̀ ìmọ̀ràn yín wá láti iléeṣẹ́ Diamond 88.7 FM. ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti iléeṣẹ́ Diamond FM. ẹ káàbọ̀ padà ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ọ̀hún rèé. ìpèníjà kan ti jáde sí gómìnà ìpínlẹ̀ Kwara Abdulrahman Abdulrazak láti yan ọ̀gá alábòjútó àgbà kan fún iléeṣẹ́ ìpèsè omi ìpínlẹ̀ yìí kí iṣẹ́ àjọ náà bá lè máa lọ gẹ́rẹ́gẹ́. èyí jẹ́ ara àwọn ìfẹnukò ilé aṣòfin ìpínlẹ̀ yìí lẹ́yìn àgbéyẹ̀wò ààbọ̀ ìgbìmọ̀ ilé tó wà fọ́rọ̀ ohun àlùmọ́ọ́nì inú omi níwájú ìgbìmọ̀ àpapọ̀ ilé èyí tó dá lórí ọ̀nà àti yanjú àwọn wàhálà ọ̀rọ̀ iṣẹ́ nílé iṣẹ́ ìpèsè omi ìpínlẹ̀ yìí èyí tí alága ìgbìmọ̀ náà Abdullahi Halidu Dambaba tó ń ṣojú ẹkùn Kayama Kemanji wájibè gbé kalẹ̀ níjòkó òní. aṣojú kọ̀ròyìn iléeṣẹ́ wa nílé aṣòfin ọ̀hún Mukhtar Ajilọgbọ́n jábọ̀ rẹ̀ pé ìgbìmọ̀ ń fi àìdùnmọ́ ọkàn hàn lórí ipò àìdára rárá tí àjọṣepọ̀ tó wà láàrin adelé ọ̀gá àgbà àjọ náà onímọ̀-ẹ̀rọ Shehu Umar àtàwọn òṣìṣẹ́ àjọ náà wà. ìgbìmọ̀ ọ̀hún fi àìdùnmọ́ rẹ̀ hàn lórí ipò àìbójúmu èyí tí iléeṣẹ́ omi náà nípínlẹ̀ yìí wà tó ń ti ọ̀bítíbitì owó bílíọ̀nù 3 náírà tíjọba kó lé lórí àti 60 mílíọ̀nù náírà tó ń wọlé sórí ètò ẹ̀ka iṣẹ́ náà lóṣooṣù. nígbà tó ń ka ìfẹnukò ilé lórí ọ̀rọ̀ náà ní abẹnugan onímọ̀-ẹ̀rọ Yakubu Danladi pè fún ìsúnsókè ìpín owó lóṣooṣù tó ń ka àjọ náà kí ètò ààbò tó dájú sì wà fún àwọn iṣẹ́ ìpèsè omi ìpínlẹ̀ yìí kí iṣẹ́ rẹ̀ lè múnádóko. Danladi nínú ọ̀rọ̀ rẹ̀ kan sára síjọba ìpínlẹ̀ yìí àti àjọ òṣìṣẹ́ fún títètè dìde láti dènà wàhálà inú iṣẹ́ tó ń súyọ nílé iṣẹ́ ìpèsè omi ìpínlẹ̀ yìí ọ̀hún. kọmíṣánná àpapọ̀ àjọ elétò ìkànìyàn nípínlẹ̀ Cross River Charles Ogua ti sọ di mímọ̀ pé ọgbọ́n ìmọ̀ ẹ̀rọ tí yóò jẹ́ lílò fún ètò ìkànìyàn kò ní fààyè gba ìwà ìbàjẹ́ ọgbọ́n àyínìkí àti àyínìpadà kankan o. nínú ọ̀rọ̀ rẹ̀ pẹ̀lú àwọn oníròyìn lónìí Ogua sọ pé àwọn òṣìṣẹ́ olùkànìyàn tó jẹ́ àyálò fẹ́tò ọ̀hún kò lè yí àkọsílẹ̀ tó wà lórí ẹ̀rọ wọn padà àti pé wọ́n ti ṣe oríṣiríṣi ìdánrawò lásìkò ìgbáradì fún ètò ìkànìyàn náà. Ogua fi kún pé ìbáramu yóò tún wà fún àkọsílẹ̀ ẹni pẹ̀lú èyí tó wà lọ́dọ̀ àjọ elétò ìdánimọ̀ àpapọ̀ ilé wa. àjọ tó wà fọ́rọ̀ ìdàgbàsókè ẹkùn Niger Delta ti sọ di mímọ̀ pé òun yóò ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú ibùdó elétò iṣẹ́ àṣekárí ayé tàjọ ìṣọ̀kan àgbáyé láti wá ọ̀nà àbáyọ pátápátá sí àwọn ìpèníjà omíyalé tó ń ṣẹlẹ̀ lẹ́kùn Niger Delta. olùdarí àgbà àjọ náà dókítà Samuel Ogboko ló fi yéde bẹ́ẹ̀ níbi ètò àgbékalẹ̀ kan èyí tó dá lórí àwọn ọ̀nà láti gbógun ti àwọn ìṣòro omíyalé lẹ́kùn ọ̀hún. èyí fojú hàn nínú àtẹ̀jáde kan látọwọ́ olùdarí ọ̀rọ̀ ètò iléeṣẹ́ lájọ náà dókítà Ìbítóyè Abọ́sẹ̀dé nílùú Port Harcourt. bákan náà ìjọba àpapọ̀ ti fi hàn pé kò dín ní 2,250 àwọn ẹlẹ́wọ̀n yíká àwọn ọgbà ìṣàtúnrọ̀ ayé ẹni lórílẹ̀‐èdè yìí tí wọ́n dúró fún ìgbẹ́jọ́ wọn ṣíṣe báyìí. akọ̀wé àgbà àjọ tó wà fọ́rọ̀ abẹ́lé nílẹ̀ wa dókítà Shuaib Begore tó sọ eléyìí níbi ìpàdé àpapọ̀ lọ́jọ́ méjì kan lórí ìṣàdínkù èrò àti àmójútó àwọn ọgbà tó rọ ayé ẹni ṣíṣe nílùú Àbújá ṣàlàyé rẹ̀ pé bí 23,171 ti gba ìdálẹ́bi ní orúkọ 3,392 àwọn ẹlẹ́wọ̀n ọ̀hún wà lórí ìwé ìdájọ́ ikú fúnni.
Bẹ̀gọ́rẹ̀ tún sọ bákan náà pé àlékún tí ń bá iye àwọn tí wọ́n wọnú àwọn ọgbà ọ̀hún káàkiri tí ìdá 100 ó kéré tán àwọn ẹlẹ́wọ̀n ọ̀hún sì ń dúró de ìgbẹ́jọ́ wọn. Ìròyìn káàkiri àgbáyé ní ẹ̀ ń tẹ́tí sí láti lè ṣe Diamond 88.7 FM Ìlọrin. Àwọn ìròyìn náà yóò tẹ̀síwájú lẹ́yìn ìdánudúró ráńpẹ́ yìí fún ìròyìn ilẹ̀ òkèèrè àti ti eré ìdárayá. Ẹ darapọ̀ mọ́ wa ní ìtàkùn káyélujára wa, ìtàkùn ìbádọ́rẹ̀ẹ́ Facebook, ìtàkùn abẹ́yẹfò Twitter àti Instagram lórí Diamond 887 FM. Diamond FM, shining supreme. A kí yín káàbọ̀ padà bí ẹ bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa. Ìròyìn káàkiri àgbáyé ni ó ń lọ lọ́wọ́ láti lè ṣe Diamond 88.7 FM Ìlọrin. Àwọn ìròyìn náà tẹ̀síwájú báyìí. Ìròyìn ilẹ̀ òkèèrè, ilé ìfowópamọ́ ilẹ̀ Gẹ̀ẹ́sì ti gbé àwọn iye owó orí sókè ní ìpele tó ga jù láti ọwọ́ ìparí ọdún 2008 níbo ti ń tẹ̀síwájú láti gbógun ti ẹ̀kúnwó ọjà gẹ́gẹ́gẹ́ nílẹ̀ United Kingdom. Ìgbésẹ̀ náà tí ìgbìmọ̀ elétò owó ẹlẹ́ni 9 nílé ìfowópamọ́ náà gbé lọ́jọ́bọ̀ òní láti gbé èlé orí owó rẹ̀ gbòógì sókè sí ìdá 4.5 ọ̀hún ní àwọn agbo ọjà elétò owó ti fi ojú sọ́nà fún. Àwọn méjì péré nínú ìgbìmọ̀ ẹlẹ́ni 9 nílé owó ọ̀hún ló dìbò pé kí èlé orí owó náà ó má yí padà kúrò ní bó ti wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Síbẹ̀ nílẹ̀ òkèèrè, àwọn alákatakítí ilẹ̀ Israel àti Gaza fi ìjà pẹ́ta kíkankíkan lónìí tó jẹ́ ọjọ́ kẹta ìtànkálẹ̀ rúkèrúdò tó wọ̀wọ́ jùlọ látẹ̀yìnwá, èyí tó ti ṣekúpa ènìyàn 25 lágbègbè ilẹ̀ Palestine ọ̀hún. Ogun ojú òfurufú jíjà látọwọ́ ikọ̀ ọmọ ogun ilẹ̀ Israeli láti ọjọ́ ìṣẹ́gun ti rán ọ̀pọ̀ jagunjagun sọ́run ọ̀sán gangan tó fi mọ́ àwọn aráàlú àti àwọn èwe pẹ̀lú. Àwọn ajìjàgbara ní Gaza ti yin rọ́kẹ̀tì ìjà olóró èyí tó lé ní 500 sí ilẹ̀ Israeli, ṣùgbọ́n kò tíì sí ẹni tó bá a lọ látìgbà náà. Ìròyìn eré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù àgbà ilẹ̀ wa arákùnrin Jose Peseiro ti pe ikọ̀ agbábọ́ọ̀lù ọ̀jẹ̀wẹ́wẹ́ ilẹ̀ wa níjà láti lọ ṣẹ́gun wálé nínú ìfẹsẹ̀wọnsẹ̀ wọn pẹ̀lú orílẹ̀-èdè Burkina Faso lónìí. Àwọn ikọ̀ méjèèjì ọ̀hún yóò pàdé lórí pápá lónìí ní ìpele kòmẹ́sẹ̀ oyọ níbi ìdíje ife ẹ̀yẹ àwọn tí ọjọ́ orí wọn wà lábẹ́ ọdún 17 ní àwọn orílẹ̀-èdè ilẹ̀ adúláwọ̀ tọdún 2023 èyí tó ń wáyé lórílẹ̀-èdè Algeria. Ìfẹsẹ̀wọnsẹ̀ náà tí wọ́n ní yóò wáyé ní pápá ìṣeré Nelson Mandela ní Algiers ni yóò bẹ̀rẹ̀ ní dédé aago 6 alẹ́ òní. Ẹni tó bá jáwé olúborí nínú àwọn ikọ̀ méjèèjì ọ̀hún àti àwọn orílẹ̀-èdè mẹ́ta mìíràn ni yóò gbé àsíá ilẹ̀ adúláwọ̀ ró níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé tọdún 2023 láàrin àwọn agbábọ́ọ̀lù tí ọjọ́ orí wọn wà lábẹ́ ọdún 17 nípa ṣíṣe ojú ilẹ̀ adúláwọ̀. Ìròyìn káàkiri àgbáyé ọ̀hún kò ní jù báyìí lọ fún tòní láti lè ṣe Diamond 88.7 FM Ìlọrin, ṣùgbọ́n kí a tó máa lọ, àwọn kókó tí a ti mẹ́nubà nínú rẹ̀ rí lẹ́ẹ̀kan sí i. A mú wá fún yín pé àrọwà jáde sí gómìnà ìpínlẹ̀ Kwara Abdulrahman Abdulrazak láti yan ọ̀gá àgbà tó fẹsẹ̀ múlẹ̀ fún iléeṣẹ́ ìpèsè omi ìpínlẹ̀ yìí. Bákan náà lẹ gbọ́ pé ìjọba àpapọ̀ fi yé ni pé ẹgbẹ̀lẹ́gbẹ̀ àwọn ẹlẹ́wọ̀n ló ń dúró de ìgbẹ́jọ́ ní àwọn ọgbà àtúnrọ̀ ayé ẹni. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè lẹ ti gbọ́ pé ìwọ̀n èlé orí owó gbẹnu sókè sí ìpele tó ga jùlọ nílẹ̀ United Kingdom fún ìgbà àkọ́kọ́ látọdún 15 sẹ́yìn. Bákan náà nínú ìròyìn eré ìdárayá, a jẹ́ kí ẹ gbọ́ pé akọ́nimọ̀ọ́gbá fún ẹgbẹ́ agbábọ́ọ̀lù àgbà ilẹ̀ wa Peseiro ní kí àwọn ọ̀jẹ̀wẹ́wẹ́ ilẹ̀ wa lọ borí wálé nínú ìfẹsẹ̀wọnsẹ̀ wọn pẹ̀lú orílẹ̀-èdè Burkina Faso lónìí. Kí a tó máa lọ, ǹjẹ́ mọ̀ pé omi wà lára ètò kan tó sopọ̀ wọnú ara wọn tímọ́tímọ́. Ohun tí a bá dà sílẹ̀ a máa padà sínú omi wa, bẹ́ẹ̀ ni ohun tí a tú jáde sófurufú a máa padà sínú omi wa bákan náà. Ọ̀rọ̀ iyebíye Diamond FM fún tòní rèé. Ìgbésẹ̀ gbígbé kan láti mú orílẹ̀-èdè yìí dára bẹ̀rẹ̀ látọ̀dọ̀ rẹ̀. Jẹ́ kí àwọn ọ̀nà àti ìṣe rẹ̀ ní ipa rere nínú ìdàgbàsókè orílẹ̀-èdè yìí.
fún ìròyìn àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní àyíká àti agbègbè yín tí ẹ fẹ́ fi tó iléeṣẹ́ wa Diamond FM létí ẹ lè kàn sí yàrá ìròyìn iléeṣẹ́ wa lórí nọ́mbà ìbánisọ̀rọ̀ yìí 0916 062 7526 Sani Aláùsá Sani olóòtú ìròyìn náà Tope Animasahun ló tú sí èdè abínibí wa tó sì kà sí etí ìgbọ́yín ẹ ṣeun níbi ẹ ti ń tẹ́tí sí wa nìkan nìyẹn tó ta wọn yọ. ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti ilé iṣẹ́ Diamond FM. ẹ ǹlẹ́ o ẹ̀yin ẹlẹ́gbẹ́mẹgbẹ́ ẹgbẹ́ mi ti kọ́lé ńlá ó yẹ kémi náà ó ti kọ́ ẹgbẹ́ mi ti rọkọ̀ bọ̀gìnì ó yẹ kémi náà ó ti rà ẹgbẹ́ mi ti ṣègbéyàwó ó yẹ kémi náà ó ti ṣe ẹgbẹ́ mi ti rèlú òyìnbó ó yẹ kémi náà ó ti lọ